kí àwọn bàbá tẹ̀yìn. Ẹ̀lá ọmọ níyọ̀yìn. Ọmọ lọ́sẹ̀ méjì ìtakọ̀tàpọ̀ lórí ara wọn. Ọmọ bá mẹ́kùn kí bá mẹ́wúrẹ́ o. Tani ò ṣàìmọ̀ pé ojú ewúrẹ́ bani lẹ́rù ìjẹkùn lọ́nlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ọmọ aláwọ̀ Èkìtì tó torí wíwẹ̀ lọ fakúrò sọjà níjọ ọjọ́ sí. Ó ní ká nájànájà kan bomi alura. Ọmọ alágbàdo àyà ìyá tán. Bẹ́ẹ̀ ló ń porí kí àwọn bàbá tẹ̀yìn ọmọ oníyóyin. Mẹ́bẹ́yìn lọmọ olókè mẹ́ẹ̀ẹ́dínlógún. Tí ń pẹ̀lẹ́ ń kulẹ̀ àwọn bàbá tẹ̀yìn. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ gorí odò. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ rodò. Ọ̀kan sunkún òtútù. Ọ̀kan tó kù lódìrín àkúnlẹ̀ ẹ̀bọ̀ lódìrín àkúnlẹ̀ ẹ̀bọ̀ lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ alápánṣọ́pá ò inú ń bí wọn. Alápánṣọ́pá ò inú ń bí bàbá wọn. Ẹ̀yin ò mọ̀ pé Èkìtì ò fẹ́ràn ọkà bí iyán. Bí iyán bá mọ̀ mọ́ ń bẹ́, mo ní ẹ lọ fẹ́ Èkìtì ìjẹ́lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀lẹ́ ọmọ oníyóyin. Àmọ̀kẹ́ ọmọ bàbá àbílílẹ̀ mi ń jẹ́ ìrò.